ṣayẹyẹ. Èròyà ẹ bá mi kí dáadáa Tolú lọ́pẹ́. Èròyà ẹ bá mi kí dáadáa Ọmọyẹni. Èròyà ẹ jájọ́ kí dáadáa àjọ kí ọlọ́jọ́ ìbí òní happy birthday. Èròyà ẹ bá mi kí dáadáa. Èròyà ẹ jájọ́ kí dáadáa Tolú lọ́pọ̀ mọ́ wọn nílùú òkùnkùn ti lé lọ́dún sí. Ìfẹ́ bá kùn ti lé lọ́dún sí. Èròyà ẹ jájọ́ kí dáadáa Fíkáyọ̀. Èròyà ẹ bá mi kí dáadáa Ọmọyẹni. Èròyà ẹ jájọ́ kí dáadáa wọ́n la wá kí àjọ kí ọlọ́jọ́ ìbí òní happy birthday. Èròyà ẹ bá mi kí dáadáa. Ọmọ lọ́jọ́ bí òní Ọmọyẹni ó yẹ ọ́ dáadáa. Olúwa fi káyọ̀ mi lẹ̀ ọmọ lọ́jọ́ bí òní aláyé oore. Ọmọ amọ́dún eléyìí ṣàṣemọ́. Fíkáyọ̀ òun yẹ́dẹ́yẹ́lé o. Fíkáyọ̀ mi ayẹ́ ọ̀kalẹ̀ o. Ìgbọ́dún ọdún kan ni àríyáṣẹ́. Fíkáyọ̀ òun ètìtì lè padà rẹ̀ ọmọ bọ́ wa lọ. Òun olùlé rẹ̀ ò máa bá ọ lọ. Màyà kí ọ níbẹ̀ yọ ọmọ ṣe kí ọ dáadáa. Ọ̀rá àwẹ̀ òkun ọmọ olóòmù kéréje òmù orí. Ṣebí ìlọmọ ẹlẹ́yẹ mẹ́ta mọ̀rọ̀ kàṣàkàṣà kì í tọ̀nù mọ́ òun lọ́jọ́ sí. Ọ̀pẹ náà ọ̀pọ̀ òrùn ọkọ̀ tó kù ṣoṣo páṣẹ ní lára wa ìwà ọmọ aṣòwò kùkù lálẹ́ yìí jẹ́ ilé fádà rẹ̀ tó bí ọlọ́mọ. Fíkáyọ̀ súnmọ́ mi níbí ọmọ amúrìjà ló ń pè yín o. Ṣé bẹ́ẹ̀ ló máa múrí múra o ọmọ wọn máa fún ẹyin súnlẹ̀. Ọmọ oyè wúrà ọmọ bàtàbàtà kò fà á. Ọmọ wa ọmọ ẹkùn ẹ̀yìn ni. Olódodo rẹ̀rẹ̀ lẹ́yìn ọgbà alágbógajì lóbìnrin kìíní Fíkáyọ̀. Tolú Fíkáyọ̀ ọmọ ọlọ́jọ́ ìbí òní ọmọ amódélé ṣàṣemọ́. Tolú lọ́pẹ́ òkú wà pẹ́pẹ́ wà pẹ́ fún wa. Gba ọdún kan má dẹ̀ ní. Wà pẹ́pẹ́ wà pẹ́ fún wa. Ẹni kọjọ́ ọlọ́jọ́ lọ. Wà pẹ́pẹ́ wà pẹ́ fún wa. Wà túbọ̀ ṣòkò tuntun láyé. Wà pẹ́pẹ́ wà pẹ́ fún wa. Ire àfilé rẹ̀ ṣe bùgbé o. Wà pẹ́pẹ́ wà pẹ́ fún wa. Òjijì nípa ọ̀sán. Wà pẹ́pẹ́ wà pẹ́ fún wa.